Thank you.
Jesu omo alade alafia fun gugu ife ti a ni fun e afiwa dupe lowo mi nitori ti oluwa ki a raye to bege o fi omo bibi re kan soso fun wa ti enikeni ti o wa gbagbo ko ni parun ṣugbọn ni igba ipe Jesu ni ife o ni ife oluye ko ma so fun gbogbo ife ti olohun ni si wa lo fi ran omo re bibi kan soso Jesu Kristi oba alade alafia olusigbọn wa lẹnu ikú lẹnu ọrọ lẹnu àìsàn Jesu ọba alájà àlàáfíà kí ló wá kù fún wa káwọn ti máa ṣe báyìí ní ká yin ọlọrun àti ọmọ bíbí rẹ kan tuntun Jesu Kristi fún gbogbo ìfẹ tí ó ní sí wa fún gbogbo ìfẹ tí ọlọrun ní sí wa Jesu ọmọ alájà àlàáfíà.